Là, non. A sọ̀rọ̀ nípa onírúurú ẹgbẹ́ tó wà. A sọ̀rọ̀ nípa àdínkù. Ṣé àdínkù àbí kò sí? Nínú ìwádìí tó fìdí múlẹ̀, a rí pé àdínkù wà. Bó ti ẹ̀jẹ̀ pé ń gbà táwọn èèyàn dé ń gbà kan, wọ́n ní ẹni torí pé àwọn èèyàn ò wọn ní ìbọ́jú tó péye ló jẹ́ ká àdínkù wọ́pọ̀ ńgbà náà. Àdínkù ṣì wà dáadáa ní ìsìn tó wọ́pọ̀ ẹni kàn ló mọ̀. Ẹni tó kàn ló mọ̀, aburú ò ní kàn wá lágbára olódùmarè. Bẹ́ẹ̀ lára ẹni tó ṣe pé London ní gbé US ní gbé tó ṣe pé bá ti mọ báyìí, àdínkù ní bí sí orí ìtọ́jú tó péye ni. Àdúrà wa ó gbà á ní bàdínkù ọmọ o. Gbogbo management, staff, priest àti ọmọ ìjọ Yorùbá temple Lábújá mo kí yín o. Lábẹ́ àṣẹ bàbá mi ọba Àlà Babájídé Ìfàbùkọ́lá Fàládé, àdúrà wa ó gbà. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run tàbí ìyàwó ọ̀run. Ọkọ ọ̀run tàbí ìyàwó ọ̀run la fẹ́ sọ̀rọ̀ bá lónìí. Kí là ń pè lọ́kọ ọ̀run? Sọkọ ọ̀run ti ẹ̀ wà lóòótọ́. Ṣé ìyàwó ọ̀run wà? Ṣé lóòótọ́ ni ọkọ ọ̀run tàbí ìyàwó ọ̀run ni wọ́n máa ń gbógun ti èèyàn tó bá wà láyé tó níyàwó tàbí tó lọ́kọ lọ́run? Ọ̀nà wo ni a máa ń gbà gbógun tì í? Ẹ mọ́ gbàgbé o. Bẹ́yìn bá fẹ́ rí bàbá ìmọ́dòye, ẹ pé bàbá ìmọ́dòye sórí nọ́mbà 070-6167-4788. Tàbí kẹ́ máa bọ̀ wá bá bàbá ìmọ́dòye ní Mansion 2 Big Close 121 Road nínú Gowon Estate ní First Avenue nílùú Ẹ̀gbẹ́dá nípínlẹ̀ Èkó. Ìjọba àbílẹ̀ Àlímọ̀sọ́lá wà. Àdúrà wa gbà lágbára olódùmarè. Ìyàwó ọ̀run àtọkọ ọ̀run. Ìyàwó ọ̀run wà, ọkọ ọ̀run sì wà. Ọkọ ọ̀run ó máa ń wà fún àwọn èèyàn tó ṣe pé kí wọ́n tó dá àyè tá a wà yìí, kí wọ́n tó délé ayé tá a wà yìí. Wọ́n ti lọ́kọ, wọ́n ti ṣègbéyàwó lọ́hùn-ún ní ààyè tá a rí yẹn ní spiritual world àbí astral plane ní kápé. Wọ́n ti ṣe ìgbéyàwó ń bẹ̀, yálà wọ́n ti bímọ ń bẹ̀ àbí kí wọ́n má ti ìbímọ. Ṣùgbọ́n wọ́n ti ṣègbéyàwó lọ́hùn-ún tí wọ́n ti lọ́kọ lọ́hùn-ún. Àkókò àti ìgbà tí ọkọ ọ̀run máa ń bẹ̀rẹ̀ sí dára ayé láàmú wà lórí àdéhùn sí ẹni tó bá lọ́kọ ọ̀run tàbí ìyàwó ọ̀run tí wọ́n máa ń dà wọ́n láàmú. Ẹlòmíì, a ní bó ṣe ń lọ inú ayé yìí, òun ò ní lọ́kọ rárá tóun ó fi padà wá bá ìwọ lágbájá. Bó bá ti wá dáyé lé ayé, tọ́lọ́mọ gẹ́rẹ̀wà tó dúró ṣẹpẹ́ṣẹpẹ́ ti gbọ́ èèyàn tó rẹwà kọjá bó ṣe yẹ, ó di pé kọ́kùnrin ó máa dà láàmú. Òun náà gẹ́gẹ́ bí àgọ́ èèyàn tó ti gbé wọ̀, a ti gbàgbé májẹ̀mú tó bá ẹni tó wà lọ́hùn dá pé òun ò ní lọ́kọ tóun ó fi kúrò nínú ayé tóun wà tóun ó fi padà wá bá. Kábíyèsí rí ọlọ́run. Èèyàn wa máa lé àwọn ọkùnrin mọ́ tó bá ti ní pọ́n àtọkùnrin ṣe láàrin ọ̀sẹ̀ méjì ni ó bá sọ̀jálẹ̀, tàbí kó tiẹ̀ jẹ́ fáwọn ọkùnrin gan ni wọ́n sá fúnra wọn láì ní nǹkan kan pàtó, láì lè sọ pé nǹkan pàtó tọ́mọbìnrin ń ṣe rèé.
biru won ba wa sun okan run yo de won ririn ajo won ri pa won atoko run won jo nlase ko biju ori ka bi esi re lo dimare won ri pe awon ati oko run yi awon jo ni ase ko biju ori nitori ko won ti jo da ma je mu pe mo se lo nu aye yi o mo ni fe oko oko ba dokunrin na lohun ni fe yawo tohun o ti pada wa ba yawo ohun ni astral world ni spiritual world ni bi ti won wa ti won ti jo se ipin ko to di pe won wa si aye ta wa yi bo ba dokunrin na ni bo ba ko obirin bayi to obirin dadada lohun obirin yo ni pe su ko ni pe lewo obirin be lo on a aussi mal à cause de toi, du coup. Bitin ni toju aye ni omo ni toju ori. Happy si re lo. Imi si wa ti o ti e ni lanfani lati ni ajosepo pelu obirin kankan nu aye ta wa yi. Ah, abi tumo laye o. Yo wa ma tori oko lori oke. Oko lohun wa iyawo lohun wa. A ma sadua. Lato ni dola e ma ja tan ra wa je oni ba won agbalagba ti se ti oko orun yi ti o fi fun laaye oni ba won agbalagba ti se ti won o fi to won atoko orun yi pade pada ti won o tun adehun se oni bi awon agbalagba ti se ti won pe yawo orun yi pada ohun ati yawo orun yi ti won jo duro ti won o tun adehun se peto emi o mo pe baye o ti rire ngba ti mo n ba lo je n sadehun ti mo se nitori na mo ba tun adehun se bayi o don ni yawo laye o don bi mo laye o don loko laye o don na ri lere ya si laye ko na se bara aye ti n se bo n ba wa dagbadagba to n dopo ko n pada wa ba olohun adehun ni oko orun ati iyawo orun ma n tele ri adehun ta wa wu yi se wa wa lori bi oko orun tabi yawo orun yi ba se buru si that is individual temperament bi kaluku bo ba se ri because ba tin se laye la n se lorun elomi wa ko ni worry ninu aye ta wa yi na elomi si wa ah bo ba tin bayi lohun se nkan ohun e le rogbon da si o bi o se se nkan re lo se wi o iru eni be ti o ba wa mura daada yo wa laye era daada yo lowo yo lola yo ni dukia sugbo se se ko ma bimo laye ko ma se rokunrin kan pe lata aro dale bo ba jokunrin na ni o se se ko ma ti e ri obirin pe ko obirin ma gba fun lata aro dale bokunrin ba dada gba dada bokunrin ba dada pe abobirin ba dada pe won kan bara won sun asan ni ko ni sele kankan ti o jade ninu ibasepo okunrin ati obirin tabi okunrin ati obirin elomi yi da ma jemu ko n ti n lo nu aye yi o ko n kokan laye ko n si bimo laye ìmọ̀jọ́ tó ń bá ti bímọ báyìí tó ń bímọ lẹ̀ tó ń rọ́pò ara àwọn báyìí lẹ̀ kó o máa padà bọ̀ wá bá ọ. bó bá ti dé ọ̀kúnlẹ̀ tí ń rọ bí báyìí ni tọ̀hún ti gbé mọ́tò wá bẹ́ẹ̀ ni ó ti gbọ́kọ̀ ọ̀run ó ti gbọ́kọ̀ ọlẹ̀ wá ó wá mú nǹkan rẹ̀ wọ́n á bá ní omi ò dànù ṣùgbọ́n àgbẹ̀ tó gbómi wáyé ti fọ́ irú ìyá bẹ́ẹ̀ afọmọlẹ̀ sáyé lọ ọmọ rẹ̀ ó sì yè mo ti ẹ̀rírú ẹ̀ dáadáa tó ṣẹlẹ̀ lójú mi dáadáa kòrókòrò kódà ìyàwó ọ̀nkù mi kan ló ṣe bẹ́ẹ̀ fún wa ọmọ tá à ń sọ yìí nísìnyìí ọmọ ti dẹni ọkùnrin o bọ́mọ yìí ò bá tiẹ̀ sí ìrílé ọkọ gan.
toro ti pe die ti mo ti ri won kan e yala e ko mo e ma ka bi ko wa university lowo bayi tabi ko ti je ni oko ko ti ri oko ya re bi ile kan bayi o si lo koda ko to bi do to birin yin o lo gbogbo aso nu ile pata lo fo ndo ti o bi mo yi gbogbo eyan lo se daada si ndo na o make sure pe gbogbo wa pata la wa ran la wa nto si koro yo le to wa ko le gbe wa ba ifa oni wa tutu omo si ni leni ti mo wu lan ti mo wu yi to roju wa lo lojo ori bi awon ti mo so nipa awon yi bi en ba nwo bi da awon pe ru kini mo tun ran ti bayi won eru kini mo tun ru oro wo ni mo tun ran ti bayi kabiyesi re olodumare iyawo orun be oko orun si nbe pelu awon kan bere pe kini solution wa deyan ba tete fura to tete lakiyesi deyan ba je nti mo se wadi won a mo ri solution ti solution ba ti ibowo sori ko to ri pe awa solution oko run ni delomi laamu ti ojo ri se nitori ko ta koko to ye ko pada ko si pada ko wa wa laye be yo wa ma sise run ko ni lere ise je ko ni lore ko ni lebi ko ni webi ni o yo sa wu ko ni kan o da wa na ni a wu ko ma keti e ni meya meya kabiyesi re olodumare to ba jokunrin na ni be na ni o gbogbo ona ni ru e ni be o ma wa lati la koja bo se la mo biru e ni bayi bakan so ni kiri lasan o ku kan re je bi ba n gbadura kiri lasan adura ma gba o ṣùgbọ́n ká mọ̀ tán láwá jẹ́ àfi kéèyàn wá ojúlówó solution àdúrà wa ó gbà lágbára olódùmarè ire lójú owó rí ojú wa ó rí re o ẹ pé bàbá ìmọ́dòye fún ìwádìí àti ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀ ọ̀run àbíyàwó ọ̀run dé àbí lórí ọ̀rọ̀ ẹgbẹ́rún dé ẹ pé bàbá ìmọ́dòye sórí nọ́mbà 0070 6167 4788 final solution complete solution sọ̀rọ̀ ọkọ̀ ọ̀run ìyàwó ọ̀run ẹgbẹ́rún ẹgbẹ́ ní dà ọ́ láàmú ni ọkọ̀ ọ̀run àbíyàwó ọ̀run ní dolúwa rẹ̀ láàmú pé bàbá ìmọ́dòye sórí nọ́mbà 0706167 4788 nọ́mbà tó pé bàbá ìmọ́dòye sínú tó bá wà nílùú ìbàdàn tó bẹ́ẹ̀ rí bàbá ìmọ́dòye pé bàbá ìmọ́dòye sórí nọ́mbà 0815 5270 4468 tó bá jẹ́ pínlẹ̀ èkó ló wà tí o fẹ́ wá sí ìlú ìgàdò pé bàbá ìmọ́dòye sórí nọ́mbà 0907307451 0907307451 ẹ mọ́ gbàgbé àwọn product táǹtà bitter honey ó ti wà lórí igbá báyìí oyin tó koro ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ agbára nínú ẹ̀dá tó ń fọ inú tó ń fọ ilé ọmọ tó ń fẹ́ àpòlá solution to infertility ni bitter honey tá à ń sọ nípa rẹ̀ yìí ìwọ tó bá fẹ́ jàǹfààní bitter honey àbí gbógeró ló fẹ́ jàǹfààní ẹ̀ pé bàbá gbógeró àbí ìyá gbógeró sórí nọ́mbà 0907307451 tó bá dẹ̀ jẹ́ bitter honey náà ló fẹ́ ọ̀dà fún pè sórí àwọn nọ́mbà yìí gbogbo olùtẹ́ ẹ bá wà láwọn product wa ni wọ́n ti kàn yín lára ẹ bá wà ní germany ẹ bá wà ní france ẹ bá wà ní italy ẹ bá wà ní europe gbogbo ibi tí ẹ bá wà ní ṣẹ̀ǹgẹ́ ẹ bá wà nílẹ̀ adúláwọ̀ kò bá àṣebíkíbi lórílẹ̀‐èdè nàìjíríà lẹ bá ti ọ̀dà fún àtẹ̀yìn lọ́wọ́.
lagbara olodumare e kan fowo moto ti o gbe dodo yin le ni shipping e fi shipping le won to ba je ko fe wa direct o fe wa ra pe number 090 7307 7451 tabi ko pe 081 5270 4468 o si le pe baba imodo live and direct sorry number 070 6167 4788 gbogbo eyan te lanfani ati wo eto yi e dapo e ba share e fa won ti o lanfani ati wo e ba share program yi e like e encourage we comment in to ba ru yin loju e bere labe comment a da yin lohun koda a da yin lohun logan kia kia ni e like awon pages wa Imodoye TV e like wa ni Instagram television Imodoye a wa ni Twitter Imodoye TV na ni egbe aye egberun won wa pelu wa o gbogbo eni okorun nda laamu ona abayo patapata Olodumare o file yi lowo ona abayo nbe lodo baba gbogero o si wa lodo Olodumare to file awa lowo 070 6167 4788 ti ola ta tun pade lori eto aditu laye e ma ja gbagbe gbogbo mo egbe amsion e ja pade ni ilu ikotun kete tin ba ti ku lori eto mi na lo ilu ikotun nu amsion no equipment no construction gbogbo mo egbe association of mining construction equipment owners and operators of nigeria labe national president wo tun ba kaode sobande shokas awon na o ti wa ni meeting bayi won o ti wa ni meeting bayi ni general meeting labe lagos state chairman wa engineer Olarewaju Laris ati ogun west chairman engineer Hassan Lukman pelu treasurer ogun west engineer Yekin Adelibipe awon na ni ki ma fun rere e ki gbogbo mo egbe ma gbo adura wa gba lagbara Olodumare titi ola ta pade lori eto ire o